Iṣẹ́ ńlá orin kéwú ni yìí o. So I'm plan pe Saturday kọlọ́run ó gbà fún wa pé ká kún ní Saturday. Saturday yẹn kí n dé ti Saturday yẹn máa jẹ́. Lemi, ọlá 12, ọtúnlá 13, jọmẹ́rin 14, ajẹ́ 15. No, 14 ni. June 14 ló máa jẹ́. Òní ni Lemi, ọlá 12, Friday 13, Saturday 14. Kọ́lọ̀n kò fún wa ní ojú ọjọ́ ńjọ́ yẹn. Ìjọ Friday ni wọ́n kún bíìmù. Because babaláwo máa parí ti electrical work. Right? Lọ́la. Bàbá tẹ̀lé ìparí ẹ̀ lọ́la, ṣe kí ní ṣe Friday. So kò ní bí kò lè fi wá lọ́wọ́ lájà ní So. Ẹ̀kẹ́ tí wọ́n bá kún bíìmù, tí wọ́n bá jẹ́ kí ní bíìmù kí lọ. Allah Akbar.
Mr. Tunde, mo n ṣawada ni o ta ba ma ra rin si e ma ja tori pe kini o ka ti sise to to pon wa le ni o baba ra rin si ok baba ra rin si e ma tori pe ke ma pe alaji lo so pe awon ofe ran kankan si mo o wallahi so baba ma ra rin si e je ka ma lo ra olodun sa ti fi pon wa le oko be ju beyen lo Hello. Check us on. Hello. Hello, me. Talon Doro. Il y a kitchen là. Il y a
Alhamdulillah. Kina npe won ni alangba to ja la tori igi iroku. To wa bale gba. To wa wo ke wo le. Ore ni so pe o kuse, o ni be eyan ba kimi emi na yin ra mi. Olorun o seun o. Wallahi Olorun o seun ja la se yori lori ileyi o. Gbo awon adinamana adinamani oni sese. Ti a ti ranju kale, je won ranju nkale, ka se loju won ko yori si dada. Ola yipe inu kan ni ya mi Alhaji Sabiti yu anike omo bonike Mudassir Sulaiman lo fi ma ba yan se laye en ba wa laye kite yan si dani ma ba ka kiri inu re na le nta dole lori Olorun mo sa fi pon wa le Olorun le ti pen le o ti todun bi merin la bi medogun bayi gbogbo block lo ti week lo ti da ben koko ni sese ti wo Olorun o ba wa se a fe da concrete en jo Saturday yen ni ojo merin le ni yi wo Olorun to ma fi ase sin kan wo la inna ma'muru iza arada shay'an an yakula lahu kun fayakun fa subhanallazi bi yadihi malakutu kulli shay'in wa ilayhi turja'un wa la hawla wa la quwwata illa billahi al-aliyyil azim gbogbo en to ba ni oni sese loju aye won je ka ri se je ki won ranju le bayi ka fi se kin kan ko ma sele le lori laida maje kan to ni se nbe njo ti bere se bi won o farapa won o forun ro eniko jabo eniko subu ejo obu yen je abewo Olorun gbogbo igba ta ba yori esi Olorun da ko ma ja pe tan bu lori ile Olorun wo la ni emi na lori mo sa se dada fe emi na eyi to ti se fun maje ko baje la la hawla wala quwwata illa billahi al-aliyyil azim la subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Era yami elema ekudu eh saka kale la kunu ti salemi yi en biti won ti casti lati bi mu ile yen strong si because o ti wa nle ti pe ojo ti pa
ojo ti pa orun ti pa gbogbo e lo ti week but and that is like big and to share to le ko ni gbogbo nta se nbi now the strong beam is standing to withhold the decking which inshallah will be able to complete by Saturday June the 14th. May Almighty Allah be with us and keep us safe throughout the time of working here. Every. Yes. No go. She box. Mumbo. So ni la la malu. No, okay, fine. So we do rooms here, we ma. Pata. Ko le ba gbe gbo dada. O be be. Alhamdulillah. Ma ti dakun ni bo lori nse ti gbogbo. Omi ni ra yiwonu le ma. An suta di yega na to je ki o jerin gan ni. Ma ti ro concrete se ki need pare. So they have to fill all those holes with concrete. On te chi yen dada on ti pare e ko ma pe en to en charge yen se on gbe do file pelu concrete comment lo ya lo ma shun ina la ja gan ma dunu sare ti awon bai pito ase bo ba pe nle yu dire nle alhamdulillah rabbil alamin. Mm.